Glory be to the living God that give us the grace to see today in peace. And we thank you, our listeners, wherever you are listening to us. One thing that I believe most is that the blessing of God will not elude us. Shall we pray? Àmín Jésù. Amen. Amen. Hallelujah. Jésù Kristi Olúwa wa. Amen. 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 In Jesus' name. Gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá láti ilé. For all our viewers at home. Láti gbọ́ àwọn messages wa. To listen and to watch our messages. Lórí YouTube àti lórí Facebook type Pastor J.O. Omotade ẹ máa rí àwọn messages wa ń bẹ̀. On YouTube and on Facebook you can type Pastor J.O. Omotade, you see our. Lọ́jọ́ Sunday a bára wa sọ̀rọ̀ níbí. On Sunday we spoke together here. Bí Olúwa ti mẹ́tẹ́mẹ́ rẹ̀ ń bẹ láàyè. As the Lord liveth. Àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀. The mercy of God will not leave us. A ti ń bá wọn sọ̀rọ̀ lórí gbólóhùn àdúrà kan náà ṣe. And we are still talking on the one prayer point. A ti wá dé part 6 nísìnyí. We are on part 6 now. Ẹ jẹ́ ká kíyèsí ìwé Genesis chapter 26. Let us observe the book of Genesis chapter 26. Let's start the reading from verse 16 down to 22. Genesis chapter 26 verse 16 to 22. Abimelech sì wí fún Ísákì pé, lọ kúrò lọ́dọ̀ wa nítorí ìwọ lágbára púpọ̀ jù wá lọ. Ísákì sì ṣí kúrò níbẹ̀, ó sì pa àgọ́ rẹ̀ ní àfonífojì Gérárì, ó sì jókòó níbẹ̀. Ísákì sì tún wá kànga omi tí wọ́n ti wà ní ọjọ́ Ábúráhámù bàbá rẹ̀, nítorí tí àwọn ará Fílístíà ti dí wọn lẹ́yìn ikú Ábúráhámù. Ó sì pe orúkọ wọn gẹ́gẹ́ bí orúkọ tí bàbá rẹ̀ sọ wọ́n. Àwọn ọmọ ọ̀dọ̀ Ísákì sì walẹ̀ ní àfonífojì nì, wọ́n sì kan kànga ìsun omi níbẹ̀. Àwọn darandaran Gérárì sì ń bá àwọn darandaran Ísákì jà wípé tiwa ni omi náà. Ó sì sọ orúkọ kànga náà ní Ésékì nítorí tí wọ́n bá a jà. Wọ́n sì tún wá kànga mìíràn, wọ́n sì tún jà nítorí èyí náà pẹ̀lú. Ó sì tún sọ orúkọ rẹ̀ ní Sitna. Ó sì ṣí kúrò níbẹ̀, ó sì wá kànga mìíràn, wọn kò sì jà nítorí rẹ̀. Ó sì pe orúkọ rẹ̀ ní Rehoboti. Ó sì wí pé, ǹjẹ́ nígbà yìí ni Olúwa tó fi àyè fún wa, àwa ó sì máa bí sí ní ilẹ̀ yìí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Hallelujah. Níwọ̀n ìgbà tá a bá sì wà láyé. When we are still alive. Tá a bá sì wà lórí èpẹ̀. And we are still on this earth. Àwọn kankan wà tó ṣe pé a ò ní sí aláìlàkọjá. There are some things that we cannot do without passing through. Àwọn kankan wà tó ṣe pé a ò ní sí aláìfojú wa rí. There are some things that we cannot do without seeing physically. Àwọn ọ̀tá kan wà tí wọ́n lè jìnnà sí wa. There are some enemies that won't be far from us. Àfi tí àdúrà bá pọ̀. Unless the prayer are many. Bí irú eléyìí tí a fẹ́ gbà lónìí. And like the one we want to pray today. Àwọn ẹ̀dá kan wà tó ṣe wípé iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n ní láti fi àkókò àwọn ènìyàn ṣòfò. There are some creators that their gospel is just to waste people time. Ohun tí a gbé ẹlòmíì kalẹ̀ fún àtàbí kí n sọ pé ohun tí ẹlòmíì jogún lọ́wọ́ àtàlẹ́ láti máa fi àkókò àwọn ènìyàn ṣòfò. What some people inherit from Satan is just to be wasting people time. Ìgbìyànjú wọn kó dàbí pé wọn àgbìyànjú rárá. Their strength to just be as if they don't even try at all. Níbi tí a kíyèsí yìí. Where we are just observing. Ó jẹ́ ìrìn àjò Jákọ́bù. It is the journey of Isaac. Isaac rather. Isaac. Wọ́n ló gbẹ́ kànga. They say he dig a well. Tí bàbá rẹ̀ gbẹ́. That his father had dug before. I think which is normal. Tó sì dára. Pé òwò tí bàbá ènìyàn ṣe èèyàn tún padà pé kó náà ó ṣe é. That the business that your father has said before and you too you continue. Ṣùgbọ́n àwọn kan wà tó ṣe pé iṣẹ́ tiwọn láti máa make sure pé kò rí èrè lórí òwò yẹn. But there are some people that their own evangelism is just to block you from that business. Wọ́n ní ìgbà tó gbẹ́ kànga yẹn. They say when he dug the well. Wọ́n gbà lọ́wọ́ ẹ̀. They took it from him. Wọ́n bá di. And they block it. Pé no kò ní ṣe é ṣe. That no it won't be possible. Ẹ gbọ́ tí mò ń sọ ìyẹn. Hear what I'm trying to say, my viewer. Ní ọ̀pọ̀ ọ̀gbá wà. Many times. Tí ènìyàn ó máa gbìyànjú. That you will be struggling. Tí a bá sọ nípa gbígbẹ́ kànga. When we are talking about digging a well. Kànga jẹ́ díẹ̀ lára àwọn nǹkan tó ṣòro iṣẹ́ tó ṣòro láti ṣe. Well is part of things
that are difficult to accomplish. Kànga jẹ́ ohun tó ṣòro láti gbẹ́. Well, it's part of those things that are very difficult to Kó dig. tó kan omi wàhálà ni. Before it gets to where the level of water is the Lówùrọ̀ problem. yìí, This mo morning, fẹ́ fi kànga yẹn wé ìgbé ayé rẹ àti iṣẹ́ ọwọ́ I rẹ. want to use that word to formalize your lifestyle. Iṣẹ́ téèyàn bá ń ṣe lẹ́gálẹ̀ kó tó di pé ènìyàn jẹ́ ènìyàn lórí rẹ̀, ènìyàn máa ṣiṣẹ́ àmọ́ gbìyànjú díẹ̀. The work you are doing legally before you are exonerated on it, you will try the Tí ò bá Lord. ti ṣe iṣẹ́ olè tàbí iṣẹ́ jìbìtì tàbí iṣẹ́ ká kówó òlu jẹ, If it is not a dubious work or a criminal work, èèyàn máa gbìyànjú lórí rẹ̀ díẹ̀. you need to sweat on Kó tó it di ní pé ó jẹ́ ènìyàn nípa before rẹ̀. you could be somebody. Wọ́n gbẹ́ kànga yẹn. They dug the well. Nígbà tí wọ́n gbẹ́, After digging it, ọ̀tá ò wá bá wọn. enemy does not come to them. Nígbà tí wọ́n gbẹ́ délẹ̀, When they dug it Tó to the kan ground omi. and it touches the water level, ọ̀tá wá dé. enemy now Wọ́n come. nílò They said, a ò "No, ní gbà fún we yín will not allow you láti gbádùn kànga yìí tó kan omi to yìí. enjoy this well that touches Ẹ jẹ́ kí n bá gbogbo àwọn obìnrin àti ọkùnrin tó ń gbọ́ mi tán jẹ́ àgbàlagbà sọ̀rọ̀. Let me talk to the adults, the women and the men. Gbogbo ẹ̀dá tó mọ̀ pé o ti tọ́ ọmọ rẹ já. Every creature that knows that you have trained your child to that Gbogbo ẹ̀dá tó level. mọ̀ pé o ti ṣiṣẹ́ ẹ débi ìsinmi. Every creature that knows that you have Tó put wá that to pinnu the láti next gbógun level, ti ìsinmi rẹ. and you now want to wage war against your rest. Olúwa yóò bá ẹ̀dá bẹ́ẹ̀ jà lórí The rẹ̀. Lord will fight Olúwa yóò against bá them. ẹ̀dá bẹ́ẹ̀ jà lórí The rẹ̀. Lord will fight against Olúwa them. yóò bá ẹ̀dá bẹ́ẹ̀ jà The lórí Lord rẹ̀. will fight against Kí ni them. mò ń sọ lówùrọ̀ yìí? What I'm trying to say, Wọ́n gbẹ́ kànga yẹn àkọ́kọ́ wọ́n gbẹ́ kan omi. they dug the well the first time it got to water level Wọ́n gbà lọ́wọ́ wọn. and they took it from them. Ọ̀tá di pa. The enemy blocked it. Wọ́n tún lọ They went again. pé kò ní rẹ̀ wá. That won't be Wọ́n tired. tún gbẹ́ kejì. They dug another Mo one. sọ nípa ẹni tó tún wo pé iṣẹ́ yóò pé kó o tún ṣiṣẹ́ mi. Those are the people I'm talking about. I'm talking about people that switch from one business to another. Pé no bóyá business yóò move mọ́ jẹ́ kí n move sí another business. That this business is not moving, let me move to But another business. àwọn tó jẹ́ ọ̀tá yìí náà wọ́n ti padà. But this enemy has not yet They are relented. still after him. Wọ́n sì ń tẹ̀lé. Àwọn kan wọ̀nyí la fẹ́ dojú kọ lówùrọ̀ yìí. Those are the things that we want to face this morning. Ọ̀pọ̀lọpọ̀ kókò nílé kan pé ilé yóò jẹ́ ilé aláyọ̀ ó kó lọ sílé ibòmíì. Ó tún kókò mẹ́ẹ̀ kókó lọ lé ibòmíì. Síbẹ̀ bó ṣe ń kó káàkiri ìṣòro yẹn náà àwọn ọ̀tá yìí sì ń tẹ̀lé káàkiri. Some move from one house to another, from another house to another house, yet the problem still persists. Òun la fẹ́ ṣiṣẹ́ lé lórí lówùrọ̀ These yìí. are what we want to work against today. This is one prayer point part 6. And what prayer point part 6? A ó rí àánú Ọlọ́run We gbà. will all receive the message Mo of ní ẹ ó rí God. àánú Ọlọ́run We gbà. will receive God's message. Wọ́n gbẹ́ ìkejì. They dug the second one. Àwọn ìgbà tí wọ́n gbẹ́. When they are digging it, Ọ̀tá ò sọ̀rọ̀. enemy doesn't talk. Gbogbo ẹ̀yin tí ẹ ṣàṣeyọrí tẹ wájú kó tẹ káwọ́ gbéra ẹ̀ yá àdìdé kẹ́ ẹ múra wá. All of you that have once succeeded before but you relent now, please put in Sọ ẹni that nígbà tí ẹ bẹ́ẹ̀ bá ti kú òní pele kan sí pele kejì ọ̀tá ọ̀rá lè rí yín. When you have not moved from one level to another level, enemy might have not seen you Bíbélì there. sọ wípé Bible says, Jésù sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Jesus told the Ẹ jẹ́ disciples, ká lọ sí apá kejì. let us go to the other Ẹ side. jẹ́ máa nìṣó. You will be going. Èmi bọ̀ wá bá yín. I will come and meet you. Nígbà tí wọ́n kú òní apá kejì tí wọ́n lọ sí apá kejì, wọ́n ti sọ pé ìjì dìde láàárín òkú sí wọn. When they are moving to the other side, they were wind at the middle of the sea. Nígbà tó o bá fẹ́ lọ sí apá kejì ayé rẹ̀. When you want to go to the other Nígbà level tó o of bá your fi ní life, tó yẹ kọ́nà kó o establish kọ́nà ràn ẹ́ lọ́wọ́. when you are determined to establish that God should help you, Àwọn ọ̀tá máa ń dìde o. enemy will Àwọn arise. kan wà tí wọ́n fẹ́ kéèyàn kẹ́dà jẹ́ níyàn lórí There are rẹ̀. some people that doesn't want you to be somebody on earth. Àwọn afẹ́pá ẹni àfàkókò ẹni ṣòfò wọ́n wà. The time waster and the image breakers Mò are. ń sọ nípa àwọn tó sọ wípé bóyá relationship tí wọ́n wà ọ̀dà wọ́n fẹ́ lọ sí another relationship. I'm talking about those that said they don't want the former relationship again, they are moving to another Mo sọ one. nípa ẹni tí ó ti pàdé ẹni tó yẹ kó fẹ́ tí ayé dàárín wọn rú kó tó lọ sọ́dọ̀ ẹlòmíì tó yẹ kó tó fẹ́ tí ayé fún dàárín wọn. I'm talking to you this morning. I'm talking about the person that have been in a relationship and were destroyed and another relationship destroyed. Àwọn kan wà tó ṣe pé iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n láti máa fàkókò ẹni ṣòfò. There are some people that their own evangelism is just to waste Tí your wọ́n ní time. láti máa make sure pé ènìyàn ń gbìyànjú ṣùgbọ́n kò yọ. Their own is just to make sure that you try, but there is effort Àwọn there. yẹn ni a fẹ́ gbàdúrà lé lórí These òwúrọ̀ are yìí. people that want to Mo sì be gba Ọlọ́run tó against ní ayé àti ọ̀run gbọ́ you. wípé And I pray over the Lord that knows the heavens and lẹ́yìn earth àdúrà that yìí, up to this prayer point, ògo Ọlọ́run yóò dé the mímọ́. glories of the Lord will be known. Májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ. The covenant of God will Nínú come ayé to ẹnì pass. kọ̀ọ̀kan tó ń gbọ́ mi, mo ní májẹ̀mú Ọlọ́run yóò ṣẹ. In your life, the covenant of God will Bíbélì come sọ to pass. wípé Bible says, nígbà tí wọ́n tún gbẹ́ ìkejì tán, when they dug the second well, wọ́n tún bá wọn dí ipa. that they still block it. Ta ló ń dí? Who is blocking this Ó well? lè jẹ́ òkú ìdílé. It may be family problem. Ó lè jẹ́ ọ̀rẹ́. It may be friend. Ó lè jẹ́ ọ̀tá. It may be enemy. Mo sọ nípa àwọn ọ̀tá tó ti wà kí wọ́n gan tó wà. I'm talking about the
had been existing before you to exist, wọ́n ti bá they block it. kí iná dí. What did they block? ọkùnrin tó ti pinnu pé ìwọ ló máa fẹ́ ẹ ti jọ sọ̀rọ̀ ẹ ti jọ advance relationship ti kúrò ní primary kí ni ó ti advance nǹkan kankan dé gbogbo ẹ̀ tó dàrú máa ń lọ. A man that has proposed to you for marriage, you have advanced and something just scattered it all. o tún kúrò ń bẹ̀. You left there, wọ́n wàásù fún ẹ gbà fọlọ́run. they preach for you and you accepted Christ. o tún tẹ̀síwájú. You move further. another one. I know the the same relationship. problem tún ṣẹlẹ̀. I know the problem àwọn CRO. èèyàn wá wọ ọbẹ̀ ẹni tí ò serious. People are not looking at you as mo if fẹ́ you sọ are fún not ọlọ́run serious. yìí wípé I want to tell you today agbára that àjíǹde the power of ó máa bá resurrection ẹ̀mí tí ń bá ayé rẹ̀ jà yóò bẹ́ẹ̀ mi náà jà lẹ́nu. that spirit controlling with you. mo sọ nípa àwọn tó ń ṣiṣẹ́ ọwọ́. I'm talking about the artisan tẹ́lẹ̀ yóò jí tí ó lọ bí iṣẹ́. that you will wake up and go to ìjọba work. ń gbẹ lómi ò dájọ́. You say some people will make a àjọ tó contribution, tún dá yẹn náà and that wọn àti contribution méjì orí nǹkan fi they ṣe. will not allow him or her àwọn to ẹgbẹ́ afàkókò ẹni ṣòfò wà. There are some committee of time wasters. ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ ni wọ́n sì ń bá jà All lọ́wọ́. my viewers might see the face in o this. ti ṣe gbogbo tó yẹ kó o ṣe. You have tried all your possible ṣùgbọ́n síbẹ̀ best, kò sí ọ̀nà but àbáyọ. yet no results. ṣùgbọ́n mo mú ohun ọlọ́run tọ̀ wá lówùrọ̀ I yìí. bring out the voice of God to bí you. ọlọ́run ti gbé mi ní kí n sọ fún ọ wípé The spirit of God living in me. ọ̀nà àbáyọ yóò bẹ̀rẹ̀ sí ní là láti ìṣẹ́jú There yìí lọ. will be a way out from this moment. wọ́n tún gbẹ̀ mí náà. They dug another one. nígbà tí wọ́n gbẹ. When they dug it, wọ́n ní wọn ò wá jà sí eléyìí. and they said they don't fight on this. kí ni mo fẹ́ fàyọ fún. What did I want to fish out? máa gbẹ́kànga rẹ lọ. Continue digging your má well. jẹ́ kó rẹ̀. Don't be relent. àwọn orin eré kan sọ wípé. There are some gospel songs that má say, ṣiṣẹ́ lọ má ṣe wá ìsinmi múra ṣiṣẹ́ olùkórè ń bọ̀ òjò olúwa níwò iṣẹ́ rẹ̀ àwọn áńgẹ́lì mímọ́ ń kọ́ wọn bí ó bá ṣe rere tàbí ibi iṣẹ́ ọwọ́ rẹ ni ìwọ yóò gbà. ẹ má ṣiṣẹ́ lọ. continue working. ẹ má jẹ́ kó rẹ̀ yẹn. Don't be relent. bàbá bí bísíǹsì kan ò bá lọ tún kúrò ń bẹ̀ ṣe bísíǹsì mìíràn. If one business is not producing, go to another tí business. relationship kan bá ti kú there's no need kò sóhun tó fẹ́ fi òkú ọmọ ṣe leave the relationship go to another relationship. Once a relationship has died, you need to move out and go to another relationship. àwọn kan wà tán máa ń jẹ́ kẹ́nìyàn gbà wípé òun lógun ń jà. There are some people that will make you to believe that you are the one that is facing the challenges. bẹ́ẹ̀ sì kọ́ And it's not so. a gbọ́dọ̀ tó dúpọ̀ àwọn nǹkan wọ̀nyí nínú We àdúrà. need to fight against all these things in prayer. wọ́n di tí ò bá ti débi tí kànga rẹ ti máa kan bí tó rẹ̀ ti máa ní ìsinmi èyí á sì máa gbẹ́ kànga lọ náà. When you have not get to water level of your well, you will still be digging. tẹ́nìyàn ò bá ti débi tó ti máa ní ìsinmi yóò máa gbẹ́ kànga lọ náà. When you have not get to a peace end, you will still be ṣùgbọ́n ọ̀rọ̀ pípẹ́ digging. yóò gbọ́ mi lówùrọ̀ yìí. And I'm preceding ká tó wọnú my àdúrà gbólóhùn mẹ́fà lọ. before we enter into prayer point verse 6, mo fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ múra dáadáa. I want all of you to be ẹ zealous. máa gbẹ́ kànga yẹn lọ. Continue digging. ẹ máa lọ síbi iṣẹ́ yẹn. Continue going to that work. ẹ má dúró. Don't relent. ẹ máa lọ chọ́ọ̀chì. Continue going to ẹ máa church. gbàdúrà yẹn. Continue praying. má ti sì wá àwẹ̀. Don't relent in fasting. ìyanu máa ṣẹlẹ̀. Miracle will àdúrà happen. àkọ́kọ́ ni wípé. Our first prayer point is this. olúwa Lord, gbogbo àwọn tí ń fi àkókò mi ṣòfò. all my time waster, gbogbo ẹ̀dá tí ń fi àkókò mi ṣòfò. every creature wasting my time, dìde nínú agbára rẹ. arise in your power gbàgbára lọ́wọ́ wọn. and hijack power from ẹgbẹ́ them. ìfòkè ìjábá ọlọ́run sọ. In the mighty ọlọ́run tó name ní of agbára Jesus. sípa dìde nínú agbára rẹ. Wasting my gbogbo time. ẹ̀mí ẹ̀dá ènìyàn tí ń fi àkókò mi ṣòfò. ní orúkọ ní Jésù Kristi olúwa gbàgbára lọ́wọ́ wọn gbàgbára lọ́wọ́ wọn gbàgbára lọ́wọ́ wọn gbogbo ẹ̀mí àti ènìyàn tí ń fi àkókò mi ṣòfò agbára yóò bọ́ lọ́wọ́ wọn Jésù Kristi olúwa wa. Amen. ẹlòmíà lóhùn gbà wẹ̀ mọ́. Some will say they are not fasting alóhùn again. gbàdúrà mọ́. Some will say they are not á praying nígbà tó again. ń gbàdúrà. Said when he was praying, nǹkan báyìí bọ́. this thing nǹkan lost. báyìí bọ́. This thing jẹ́ kí n lost. sọ fún olówùrọ̀ Let yìí. me tell you tí today. o bá tì í débi ìsinmi rẹ máa gbẹ́ kànga rẹ lọ. Once you have not gotten to your resting place, continue digging. máa gbẹ́ kànga rẹ lọ. Continue digging your ẹ má jẹ́ kó well. rẹ̀ wá. Don't be tired. má wo mi pé bóyá àkókò lọ àkókò tí ì lọ. Don't think that time has done. Time has not yet done.
àdúrà kejì ni wípé This is the second prayer dìde point. nínú agbára. Lord, arise in your Gbogbo power. ènìyàn tó ń fi ọjọ́ mi ṣòfò. Everybody wasting my day. Tí ọjọ́ fi ń lọ tí mo fi ń dàgbà sí tí mo ń dàgbà sí tí mo ń dàgbà sí síbẹ̀ tí mi ní tí àgbà ń. That I'm getting old, I'm getting to an adult level, yet I don't have what adults supposed to have. Olúwa Lord, tí àwọn ẹ̀dá bẹ́ẹ̀ mọ́lẹ̀. now bound those Fi people, ìbínú Lord. rẹ hàn àwọn ènìyàn In bẹ́ẹ̀. your anger, show forth your Ẹgbọ́n fún anger. kẹjá bá Ọlọ́run sọ. In the mighty Ọlọ́run tó ní name of agbára àti Jesus. ipa kókó ẹ̀dá àti àwọn èèyàn tó ń fi àkókò mi ṣòfò. Every trade of Ní orúkọ ti Jésù Kristi. Fi ìbínú rẹ hàn wọ́n. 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 Jésù Kristi. Olúwa wa. Amen. Ogun tí ń lé mi káàkiri. The problem that are pursuing me here Ogun tó again, ń tẹ̀lé mi the káàkiri. problem that are moving with Mo me, sọ lẹ́ẹ̀kan. I've said it Ẹlòmí initially. àkókò nílé kan. So we move from one house, A ní ilé Yorùbá fruitful. say the house is not A fruitful, ní there is a curse in that house. there is a curse in that house, A kúrò bẹ́ẹ̀. and we move A lọ there sí ibòmíràn. and move to another Ibi tó bá house. tún lọ. Where he moved The to, same problem tó fèsì ní. the same problem he faced there, A tún máa fèsì. we still be facing. A tún kúrò bẹ́ẹ̀. He will live there. Ìjọba pé bẹ́ẹ̀ lómi náà ṣe ń tọ́ chọ́ọ̀chì káàkiri nìyẹn. You know, this is how some people move from one church to A lọ sí another. gbàdúrà ní ṣọ́ọ̀ṣì tó You bá. say you have prayed in one church, A ní kò sí gangan. nothing happened. Ẹlòmíì ní chọ́ọ̀chì tó mẹ́wàá. Some have moved to like 10 churches. And then they are still experiencing the same problem. Bẹ́ẹ̀ sì ni wọ́n dojúkọ ìṣòro kan náà Ẹ bákan náà. gbàdúrà wípé We want to pray ogun that tí ń lé mi káàkiri. every problem moving with you, Alágbára tó ń lé mi all káàkiri. the powerful wicked people, Jẹ́ kó going with you, ṣubú níwájú mi. let them fall. Ẹgbẹ́ òsókè ẹ̀yọ́ ọmọ Ọlọ́run ẹ If gbàdúrà. you are mighty, Ọlọ́run tó ní agbára àti ipá. every problem Alágbára tó ń moving lé around ẹ̀mí me, tó ń lé mi káàkiri. every powerful Alágbára tó ń power lé mi moving káàkiri. let them Olúwa yóò fall. ṣubú níwájú mi lówùrọ̀. Let them fall. Jẹ́ kí wọ́n ṣubú níwájú mi lówùrọ̀. Alágbára tó ń lé mi káàkiri. Olúwa yóò ṣubú níwájú mi. Olúwa yóò ṣubú níwájú mi. Let them fall in my Jesus mighty name we pray. Amen. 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 Ẹ jẹ́ gbàdúrà yìí. Shall we pray this prayer? Má jẹ́ orí rẹ̀ mi. Don't let me be weary. Fún mi ní orí ọ̀fẹ́ láti tún máa gbẹ́ kànga. Give me the strength to and the grace to continue digging. At times persistence is the answer for the greatness. Ìgbà míì títẹ̀síwájú òun ni ìdáhùn sí ìgbéga. Tí o bá fẹ́ di ẹni ìgbéga láyé. If you want to be Kó o gbọ́dọ̀ elevated, jẹ́ kó máa tètè sún ẹ. you don't need to be getting tired. Wọ́n ní easily. quitter never win and winner will never quit. Àwọn apẹ̀yìndà kì í borí, àwọn aborí kì í pẹ̀yìndà. O gbọ́dọ̀ múra. You must move further. Olúwa fún mi ní orí ọ̀fẹ́. God give me the Láti strength máa tẹ̀síwájú. to be moving. Please I want you to pack yourself together. Ẹ̀dọ̀ mo fẹ́ kẹ̀ sọ̀rọ̀ ní jí. Ẹ jẹ́ tẹ̀síwájú. I want you to keep moving. Ẹ má jẹ́ kó rẹ̀ yín sójú Don't kan. not be tired in one place. Hallelujah. Hallelujah. Ẹ jẹ́ gbàdúrà. Shall we pray? Olúwa Lord, ràn mí lọ́wọ́ help me láti lè tẹ̀síwájú. to be moving. Yálà nínú àdúrà. Maybe in prayer, Yálà nínú ààwẹ̀. maybe in fasting, Yálà nínú iṣẹ́ mi. maybe in my work. Olúwa ràn mí lọ́wọ́ Lord, help me. láti lè So tẹ̀síwájú. that I can Ẹgbẹ́ òsókè ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. in the mighty Ní name orúkọ of Jésù bàbá ẹ fún mi ní orí ọ̀fẹ́ láti lè tẹ̀síwájú. Láti lè máa tẹ̀síwájú. Olúwa yóò dá rẹ̀ fún mi. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́. Orí ọ̀fẹ́. Olúwa ẹ fi fún mi láti lè tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin olùgbọ́ mi ẹ gba orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú. Kò ní rẹ̀ ní mọ́. Láti ìṣẹ́jú lọ kì yóò rẹ̀ ní. In Jesus' mighty name we pray. Amen. Mo gbàgbọ́ wípé I pray that ìwọ tó ń gbọ́ mi yìí lọ́wọ́ you rẹ̀ mi that sí. are listening to me is Ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ Ọlọ́run rán mi You sí. that are doing us is what God sent Mo me fẹ́ to. kẹ́ gbé ọwọ́ yín sókè. I want you to raise Ẹ up sọ your fún hand lóyún wípé and say this word. ràn mí lọ́wọ́ Olúwa. Lord help me. Ó kù mí láti ṣàṣeyọrí. I wish to be prosper. Mú mi dé Rèhóbótì mi. Take me to my Rehoboth, Níbi tó ti ṣètò fún ayé mi. where you have planned for my life, Wípé ọkàn mi ó ti balẹ̀. that I will have a rest of mind. Ìjọba pé ilé tán búlọ̀kù yẹn tí wọ́n bá búlọ̀kù ẹ̀ ó pọ́sibù kí ìjì ńlá dé bá wọn bẹ́ẹ̀ kó ṣe pa wọ́n. You know, if they don't block that first one, the wind might come and kill them. Kò sóhun tí ò lè ṣẹlẹ̀ sí. Nothing can, anything can happen. Ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. Let us talk to God. Olúwa Lord, Rèhóbótì ayé mi. the Rehoboth of my Ibi tí life, ọkàn mi ti máa balẹ̀. where I will have peace of mind, Ibi tó ti ní sógun mọ́. where there will be no problem. Olúwa mú mi débẹ̀. God, take me there. Fagbára rẹ mú mi débẹ̀. Use your power to Fi take me okun there. rẹ mú mi Use débẹ̀. your strength to take me Ẹgbẹ́ there. òfòkè ìjàmbá Ọlọ́run sọ̀rọ̀. Ọlọ́run tó ní agbára àti bá. Gbogbo tí ayé mi tó ní ṣètò fún ayé mi. Olúwa mú mi wọ ọbẹ̀. Olúwa mú mi wọ ọbẹ̀. Olúwa mú mi wọ ọbẹ̀. Olúwa mú mi wọ ọbẹ̀ lọ. Ẹ mú mi wọ ọbẹ̀. In Jesus' mighty name we pray. Amen. Ẹ jẹ́ gbàdúrà fún yín. Let me pray for you. Ẹ gbọ́ wọ yín sókè bá. Raise up your hand. Ọlọ́run tó ní ayé àti ọ̀run. Oh yes, Lord. Sọ́dọ̀ ẹni tí gbogbo ènìyàn ń bọ̀.
mo fi gbogbo àwọn olùgbọ́ mi àti àwọn olùwò mi mo fi wọ́n lé yín lọ́wọ́ bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ láàyè gbogbo ẹ̀mí agbára ogun ènìyàn tí ń fi àkókò yín ṣòfò ẹ bọ́ lọ́wọ́ rẹ̀ bí mo ti wí lọ́wọ́lọ́wọ́ agbára rẹ̀ kó dòfo lórí ayé àwọn tó ń fi effort yín ṣòfò àwọn tó ń fi grace yín ṣòfò àwọn tí ń waste yín financially bí Olúwa ti ń bẹ́tẹ́mi rẹ̀ ń bẹ láàyè lẹ́ni ìbínú Ọlọ́run kó wá wọn rí bí mo ti wí lọ́wọ́lọ́wọ́ ẹ ó rí àánú gbà yóò bọ́ ti ayé yín ó yẹ ìwú ọbẹ̀ lọ agbára dídẹ mo ní kó mú yín wọ ọbẹ̀ ẹ ó rí ìsinmi ẹ ó rí ìsinmi gbogbo ẹ tẹ́ rí ìjákulẹ̀ lórí iṣẹ́ yín gbogbo ẹ tẹ́ rí ìjákulẹ̀ lórí ìrìn àjò àtìyàn gbogbo ẹ tẹ́ rí ìjákulẹ̀ nínú ìdílé yín gbogbo ẹ tẹ́ rí ìjákulẹ̀ lórí ìpè àti iṣẹ́ ìránṣẹ́ yín bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ mo sọ̀rọ̀ àṣẹ jáde ní ìṣẹ́jú ní orúkọ Jésù ó yá ẹ gba ìsinmi ọkàn yín yóò balẹ̀ ẹ ò rí àánú gbà bẹ́ẹ̀ ni yóò rí Jésù Kristi Olúwa wa. Amen in Jesus name. ìyanu ti ṣẹlẹ̀ Miracle has happened. lọ́jọ́ Sunday On Sunday, a ó mú ìrìn àjò one prayer point part 7 a ó mú wá bá yín. we are going to bring one prayer point part 7. àwọn ènìyàn ti ní ẹ̀rí o. People have been sharing testimony. àwọn èèyàn tó ń wo messages wa lórí YouTube àwọn náà ń pè wá wọ́n dẹ̀ ń sọ ẹ̀rí wọn. All our viewers from YouTube and the Facebook are calling us. mo fẹ́ ká yín náà gbìyànjú kẹ́ ẹ darapọ̀ mọ́ wọn. I want you two to join them. o gbọ́dọ̀ ní ẹ̀rí. You must have testimony. ayé rẹ ò ní wà bákan náà Your mọ́. life will not remain the same again. ẹ jọ̀ọ́ Please, bí a bá ṣe kọ́ messages sí. once you are listening to this ohun kan message, tẹ́ ẹ lè ṣe fún wa tó ṣe pàtàkì ni pé. what you can do that is ẹ very fẹ́ àti máa important share to pẹ̀lú us, àwọn friends yìí. share it with all your tó bá yẹ friends. pé èèyàn márùn ló lè share pẹ̀lú. If it is 5 people, you tó bá yẹ can pé èèyàn share. mẹ́wàá ló lè share pẹ̀lú. If it is 10 people, you can it share. doesn't take anything out of your Kò life. ná ẹni kankan nínú ayé rather I rẹ̀ had to you. tó túmọ̀ máa fi kún ọ sí i ní. a ó rí àánú Ọlọ́run gbà. We will bí ẹ ṣe ń receive ṣe bẹ́ẹ̀ ojú Ọlọ́run yóò wà As lára you yín. are doing that, the mercy of God will be with you. mo ní ojú Ọlọ́run yóò wà pẹ̀lú The yín. eyes of God will be upon ní you. dédé agogo mẹ́wàá By 10 ní a.m. ọjọ́ Sunday on Sunday, gbogbo wa ká pàdé wa let online. us still meet online. a ó rí àánú gbà. We shall all obtain a jẹ́ kí n blessing. fi ilé orí ọ̀fẹ́ lọ́wọ́. Let me hand over you to the grace of God. oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa kó pẹ̀lú ẹ̀mí yín Amen. kó gbé yín ró Amen. kó la ọ̀nà àbáyọ. Amen. bí ẹ ṣe ń lọ lówùrọ̀ yìí ẹ lọ rí ojú rere Ọlọ́run. Amen. ní ìgbàkúùgbà tí ẹ bá ti wo mẹ́sẹ̀gì yìí mo parí àṣẹ ẹ lọ máa rí ojú rere Ọlọ́run. Amen. owó rẹ̀ yóò wà lára yín Amen. ojú rẹ̀ yóò máa bá yín gbé Amen. ìyanu yóò ṣẹlẹ̀ Amen. kò ní rẹ̀ yín Amen. kò sì ní sùn Amen. okun láti máa tẹ̀síwájú ó yá ìgbà Amen. ó rí àánú gbà. Amen. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. Hallelujah. Amen. Amen. Thank you very much. Thank you, God And bless God you. bless.